àṣeyí ṣàmọ́dún lágbára Elédùmarè ọba. Iye mi Adéọlá Àkànó aya Olúwaṣẹ́gun lèmi ń ké sí, òní lọ́jọ́ bí yín ṣàmọ́dún lágbára Elédùmarè ọba. Kẹ́sọdún nínú owó, kẹ́sọdún nínú ọ̀rọ̀ mọ́rọ̀ láyé, kíre ó relédè yìí ó níbi ó máa yà lójú ọ̀nà yín lọ́jọ́ gbogbo. Ìbànújẹ́ ayé ò wá ní kàn yín, ẹ wá máa gbọ́ èrò tó ń lọ tó ń bọ̀, ẹ wá gbọ́. Ẹ jájọ dé arówó máa lé Ògbómọ̀ṣọ́ nílé ìyá tó gangan mú rìn. Ògbómọ̀ṣọ́ Ajílété ibi àgbéjẹ kàágbèjì ká tó mú kan yangan nílé ijó bí oró ọmọ Ajílété pọ́ndógún. Ogun kan yìí jàjàjà kókó wa lẹ́rú l'Ògbómọ̀ṣọ́ alẹ́ ẹ̀gbọ́ ìyá mi. Adénú ọkọ̀ láwá sinmi, ìlú tá a gbé ìkàsínú pètè ẹ̀rín pèmí mọ́nú àṣebí ayò. Ogun kan ò jàjàjà kókó wa lẹ́rú l'Ògbómọ̀ṣọ́ bí ògbó mi kò gbó ọmọ àbògbójà ní ìdàmújọ bí ọmọ alákàtà fún ẹ̀rẹ́. Ògbórí ẹlẹ́mọ̀sọ́bọ̀ ogun ọmọ Ajílété níwájú ẹ̀kẹ́ lógún. Àyàkókò nà kí ajímútábà tòògùn. Ògbó wa kò gbó bàbá bára wa ta gbogbo kò gbó. Àwa la gbogbo làlújá, ẹ máa fi yìnbọ̀rọ̀ ọmọdé tí ń kọrin lọ. Òní lọ́jọ́ bí yín pé àṣeyí ṣàmọ́dún, kẹ́sọdún nínú owó, kẹ́sọdún nínú ọ̀rọ̀ mọ́rọ̀ láyé. Kílẹ̀ ó relédè yìí ó bíbi ó máa yà lójú ọ̀nà yín lọ́jọ́ gbogbo. Ìyá Ayétúndé lèmi kí, ìyá tèmi tọ́pẹ́, ìyá Ọlámídé, ìyá àgbẹ̀rẹ̀lì, ìyá mábẹ́lọ́sì mò kí lọ́wọ́. Òní lọ́jọ́ bí yín àṣeyí ṣàmọ́dún, ikú tó yáwó ní payé ẹ̀sìn ní bọ́sọ̀nù lọ́dọ̀ ọmọ. Àwọn ọmọ tẹ́ bí ò ní yàn kú lágbára Elédùmarè ọba. Gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé kó máa yọrí sí rere. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ́gun sí ni kẹ́ ẹ jẹrẹ rẹ̀ náà ni. Gbogbo ẹni tó bá wá ní iṣẹ́ tẹ́ ẹ ṣe lẹ̀ ẹ̀ ní jẹ́ kó lọ́ rẹ̀ ó tẹ̀bà láyé kó lọ́ rè é gbọbẹ̀ lájùlé ọ̀run. Olólùfẹ́ yín kọ́ Olúwaṣẹ́gun olówó orí yín, ẹ dákẹ́ ẹ bá ń ṣètọ́jú bàbá dáadáa. Ikú tó yáwó ò ní pa yín, àrùn ní gbé yín dè ní tẹ̀yìn. Ẹ ti sọdún èyí ó ẹ ṣe tẹ̀mí ìbò nínú owó nínú ọlá. Ọ̀dọ́ọdún ní sápórúwé, ọdọọdún ní mọ̀rìwò ṣọ̀ṣọ́ o. Ìyá mi Adéọlá, èmi mọ̀ dájú pé ọdọọdún la rọ́mọbì lórí àtẹ, bójúmọ́ bá ti mọ́ kẹ́ ẹ máa ríre mi. Kílẹ̀ ó relédè yìí ó bíbi ó máa yà lójú ọ̀nà yín lọ́jọ́ gbogbo. Ẹ wá ní kánjú kú, ikú tó yáwó ò ní pa yín. Ẹ dàgbà ẹ pẹ́ láyé, ojú yóò ní ríbi, ẹ máa sàmí sàṣẹ. Àròyé ló kí yín kú ọjọ́ bí, ó ní àṣeyí ṣàmọ́dún lágbára Elédùmarè ọba. Bí tí yín bá wá ń já ní ẹ má ṣe pèlé mi. Olóko ló ní kí yín kú ọjọ́ bí o. Adéọlá ọ̀rẹ́ ọmọ yín, ó ní àbòwò lù yín lọ́gọ̀ ẹnu o. Ó ní kẹ́ ẹ pẹ́ láyé, kẹ́ ẹ rí bá ti ṣe, kẹ́ ẹ rọ́nà gbígbà láyé yín. Ẹ̀yin tẹ́ ẹ sọdún èyí ò lẹ́sẹ̀ tẹ̀lé o, ó kí yín o, ó ní happy birthday.